Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, subscribe, hete. Face TV Muswobi. Gbàjáre o, ẹ bá ń kígbe olè. Olú olówó Gẹmọ Arejan ni orúkọ mi, the portable actor. Mo kí yín kú dédé wò yìí. Ẹ wo Gbàjáre ni mo fẹ́ ké o. Ọ̀rọ̀ Ọ̀gbẹ́ni Ismail Afọlábí ẹ̀sì tí ó fi ìlú Dublin ṣe ibi ìfarapamọ́ sí ìlú jìbìtì ni mo fẹ́ sọ. Ìgboro Èkó ni mo ti mọ Ismail Afọlábí. Ó yọ̀ mọ́ mi láti bá mi dọ́rẹ̀ẹ́ and I accepted him with love. Iṣẹ́ mọ́tò títà ni ó sọ fún mi pé òun ṣe. Mo fa Ismail mọ́ra bí ọ̀rẹ́ láì fi ara pamọ́ fún. Ó mọ ìgbà tí ebi ń pa mí. Ó mọ ìgbà tí mo yó. Ó tún mọ bí mo ṣe ń dọ́gbọ́n manage ara mi láti bá ẹgbẹ́ pé. Àṣẹ ọwọ́ 419 ni mo kó sí. Ismail bẹ̀rẹ̀ sí fi ọgbọ́n àrékérekè ẹ̀ lù mí ní àwọn jìbìtì díẹ̀díẹ̀. Àmọ́ mò ń ṣe àmójúkúrò torí pé ó ti ṣe àwọn dáadáa kan sí mi síwájú, èyí tó fi fà mí mọ́ra. Ismail Afọlábí pè mí ní ọwọ́ ìparí ọdún 2018 pé kí n ta mọ́tò tí mò ń gùn, kí n kó owó ẹ̀ wá, kí òun bá mi ra Lexus láti ìlú Amẹ́ríkà. Ara fún mi ò fẹ́ ṣe bẹ́ẹ̀, àmọ́ Ismail Afọlábí kò jẹ́ kí n gbádùn níbi pípè léraléra. Ó gbé irọ́ ńlá kalẹ̀. Ó ní òun ti fi owó ọwọ́ òun dẹ́pọ́sìtì fún òyìnbó tó fẹ́ ta mọ́tò yìí. Àìjẹ́ kí n rí mú mi yìí, ó jẹ́ kí n wá dàrú. Mo wá lo ìgbàgbọ́. Mo ta mọ́tò tí mò ń gùn. Mo fi owó díẹ̀ kún. Mo send owó tí ó close to 1 million naira sí ẹ̀sì. Láyé tí owó ṣòro tùjọ tí àwọn oní piracy ò fẹ́ jẹ́ káwa òṣèré rí ọwọ́ mú lọ sẹ́nu mọ́ yìí. Àdéhùn tí ó bá mi ṣe ni pé màá bẹ̀rẹ̀ sí gun mọ́tò náà ní January 2019. Ẹ̀yin èèyàn, láti ìgbà náà mi ò rí mọ́tò, mi ò rí owó. Ó padà wá bọ́ sí ìkanra fún mi. Gbogbo ènìyàn tí mo mọ̀ mọ́ Ismail Afọlábí ẹ̀sì yìí ni mo ti pè. Bákan náà ni ọ̀rọ̀ kan ṣoṣo tó ń sọ ni pé mọ́tò máa tó dé níparí oṣù. Ní gbogbo oṣù irọ́ kan ṣoṣo yìí ló ń pa. Oṣù yìí ló pé ọdún kan àti oṣù mẹ́rin tí mo ti ń fi ẹsẹ̀ àti ọ̀kadà rìn kiri ìlú. Àìmọye ẹ̀gbin, àìmọye ìwọ̀sí, àbùkù, èébú tí mo ti fi etí gbọ́ látara wípé mò ń fi ẹsẹ̀ rìn, mò ń gun ọ̀kadà káàkiri. Ismail Afọlábí ẹ̀sì, òòṣàbò ò lè gbè mí, ṣe mí bó ṣe bá mi o. Ẹ wo ẹ̀bẹ̀ ni mo fẹ́ bẹ̀ gbogbo ẹni tí Ọlọ́run fún lágbára nínú ayé tó fi dórí ẹ̀yin ìyá wa abiyamọ gbọ̀já gbọ̀ọ̀rọ̀. Mo fẹ́ kí ìbínú Ọlọ́run àti ìbínú ti ẹ̀yin èèyàn kó sọ̀kalẹ̀ lé Ismail Afọlábí ẹ̀sì Dublin yìí lórí. Fún wípé kò tiẹ̀ wo ti yín mọ́ mi lára wípé mò ń múnú ẹ̀yàn ọmọ ara ayé dùn, mò ń dẹ́rìn pòṣónú. Ó tàn mí lù mí ní jìbìtì, gba mọ́tò kúrò nídìí mi. Ó sọ mí di ìràwọ̀ tó ń fẹsẹ̀ rìn gun ọ̀kadà wọ táxi káàkiri. Mo fẹ́ kẹ́ ẹ parapọ̀ mọ́ mi bá mi gbé ogun láti káàkiri gbogbo àgbáńlá ayé. Àyàfi tí ó bá dá owó mi padà ní kíákíá. WhatsApp nọ́mbà ẹ̀ rè 07033809986. Dublin nọ́mbà ẹ̀ +35389956584. Facebook àkáǹtì ẹ̀ Afọlábí Ismail. Ẹ jọ̀ọ́ ẹ̀yin olólùfẹ́ mi káàkiri àgbáńlá ayé lọ́kùnrin lóbìnrin, ẹ gbà mí lọ́wọ́ Ismail Afọlábí ẹ̀sì Dublin kó má fi ìyà yìí jẹ mí gbé o. Àìjẹ́ bẹ́ẹ̀ àtòun àtìyàwó àtàwọn ọmọ ẹ̀ ló fẹ́ fi sínú pàkúté ìyà. Àyàfi tí o bá dá owó mi padà with immediate effect. Ismail Afọlábí ẹ̀sì Dublin, the battle line has just been drawn. Ó yá ẹ gba fídíò yìí lọ́wọ́ mi kẹ́ ẹ bá mi pín kárí. Ẹ̀yin olólùfẹ́ tí ẹ wò mí mú kí gbogbo ọmọ Nàìjíríà pátápátá látòkè délẹ̀, nílé ni, lókè òkun ni, lẹ́yìn odi, kí n pé ẹ kú àárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú gbogbo ìgbà. Ẹni ọjọ́ ajé, ajé àfilé wá sílé o. A fi ọ̀dẹ̀dẹ̀ wá ṣe ọ̀dẹ̀dẹ̀, a fi gbogbo ibi tábà wà, a fi ṣe gbogbo lágbára Ọlọ́run bá. Ọ̀dẹ̀ kí wo wá pé a kó ti ogun coronavirus tó ń jà rìnrìn. Àní nípínlẹ̀ o. Àní nípínlẹ̀. Nǹkan kan ni ó dùn mí jù láyé tí mo lè mọ̀ kó máa dùn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì náà bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà jáde tó ń ṣe dáadáa fún aráàlú náà.
ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n já ìtàn ṣe dáadáa faraàlú. àìmọye báǹkì ló wà ní nàìjíríà yìí o jẹ́ pé every branches wọ́n mọ iye customer tí wọ́n ní to render a little help fún àwọn customer kọ̀ọ̀kan they cannot do it including àwọn tá à ń sanwó gan fún àwọn insurance company tẹ́pọ̀ owó gan lásán là kàn sọ fún wọn gbogbo nǹkan láyé náà ìjọba lè fẹ́ kó ṣe ìṣèjọba ò ṣe tiẹ̀ ní tá a bá ń sọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀ jẹ́ ká fọ̀rọ̀ ṣírò ara wa wò náà gbogbo àná ọba ẹjọ́ sọ yìí èèyàn mélòó nínú wa ló ń sanwó orí mélòó nínú wa ẹlòmíì ò sọ kọ́ bọ̀ rí bó ṣe kó bílíọ̀nù tó kó jọ tó kó pọ̀ rí wọn ẹlòmíì ò sọ rí àìmọye Sàlátù ló amẹ́ náà tán náà ọmọ ẹgbẹ́ they cannot do a little help fún àwọn ọmọ ẹgbẹ́ àsùnwọ̀n tó wọ́n ń ṣe Sàlátù lábẹ́ wọn ṣé àwọn táwọn sọ yìí ṣé wọn ò dáwó ní every Sunday ni wọ́n ń ṣe Sàlátù ni àbí churches wọn àbí wọn àwọn tó ń sọ wọn fẹ́ ṣé wọ́n ṣe àìmọye churches la rí nílùú òyìnbó náà tí wọ́n fi hàn wá tí àwọn èèyàn line up lọ báyìí tí wọ́n á gba oúnjẹ ń bẹ̀ bá a ṣe ń rò pé bẹ́ẹ̀ àbítálíkà wà níbí bẹ́ẹ̀ náà ló wà lọ́dọ̀ òyìnbó ó wà lọ́dọ̀ òyìnbó dáadáa. mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin lọ́balọ́ba nílẹ̀ Yorùbá inú mi máa ń dùn ní gbogbo gbàgbésí ayé mi èpè ọmọ Yorùbá ni mí Ọlọ́run dá mi sílẹ̀ Yorùbá ó dá mi sínú Yorùbá. Bishop Ajayi Crowther nínú ìwé kan nígbà tó dé láti ìlú ibi tó ti lọ ṣerú ó ní I come back to my country Yorùbá country bó ṣe dárúkọ ènìyàn nígbà náà lọ́wọ́ gbogbo nǹkan láyé òye Ọlọ́run ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba làwọn náà ṣe dáadáa olówó ládùúgbò ẹ wo community tí mo wà lásán Ọya Odù ní gbogbo ń bí wọ́n dáwó jọ wọ́n wá lọ ra nǹkan àwọn náà tún bẹ̀ sí lọ sí ojúlé bá ara wọn ní mí ètò jẹ́ pàtàkì mi mo ṣe. mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín kábíyèsí Ọ̀jọ́rá tí gbogbo ọba pátápátá tí wọ́n bá dàbí tí mi mọ̀ bí ìlú ṣe máa rí o kò ń ṣe pé bá wọn ní ohun tí mo fojú mi rí ni during the COVID period kó tó pé wọ́n lè di a little bit ban lórí ẹ̀ a rí gbogbo nǹkan tẹ́ ń ṣe fún àwọn aráàlú náà wọ́n máa lánàá báyìí tá máa wọ̀ bí 3,000 more than that tó á gbóúnjẹ tó á gbà wọ́ ó tún di àsìkò àwẹ̀ the same thing happen màálù mẹ́rin lójoojúmọ́ mo wá wò pé àbẹ̀yìn àti Owólabí Bàtólà ṣé ẹjọ́ rò ó pọ̀ ni pé màálù mẹ́rin la máa pa everyday kò sẹ́ni tó máa dé freeman bàbí ọlọ́tọ̀ àbíbi tí Owólabí Bàtólà tó wà tí ò ní mọ̀ pé yes ẹni náà ṣé òun nìkan ló máa kọ́ṣọ́ nẹ́rẹ́bù ni àbáyé mọ iye ọ̀nà lébùtà ní káàkiri ní mainland ní island dóò kò jọ mí lójú o he has been doing this for quite a long time láyé ìgbà kan rí tí kerosene wọn lọ́dún náà lọ́hùn ọ̀nà yẹn jìn almost 30 years back now bí wọ́n ṣe máa fi táǹkàrù kerosene káàkiri àdúgbò ní tí oníkàlùkù máa gba oní 10 litre ní 5 litres pé ẹ máa lọ fi dáná lé kò fẹ́ ìyàrá fún yàn going to 80 years old now gbogbo ohun tí bàbá yẹn ṣe láti ìgbà yẹn ó sì tún continue ó yìí ṣe é lọ kò dẹ̀ sí nínú ìjọba mọ́ kájà wá sọ pé bẹ́ẹ̀ owó kan ni wọ́n kó fún gbà yẹn náà ṣé wọ́n yẹn náà wọ́n ti tó lọ tọ́lá tìrẹ ẹni tá a dá pé kó ṣe dáadáa ó máa ṣe dáadáa o èèyàn tá a dá wípé kó ṣe dáadáa láyé ó máa ṣe dáadáa mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín mo dúpẹ́ mo tún ọpẹ́ mo tún dá màmá tún dá all the time ni nǹkan tí èèyàn bá ṣe nǹkan tó bá jọyàn lójú dandan ni kéèyàn sọ fáyé dandan ká sọ fáyé àdúgbò tí mo gbé láti kékeré mi ni I'm almost 50 years in the Bitimeta
àdúgbò tí wọ́n bá wà láti 1971 it's no joke. So mo ti mọ kò sí ìjọba àtológun àti ti ẹ̀yin civilian tí mi bá lò gbà lébùtú mẹ́ta tí a lè sọ pé gbélé ìṣiṣẹ́ ni gbélé ìṣiṣẹ́ ni bí oníkálukú ṣiṣẹ́ kí ọlọ́ọ̀bá láti lọ kí ó fi ìwà wọn kí ó fi kẹ́ wọn. Mo dúpẹ́ lọ́wọ́ Mọ̀ṣún that's our honourable ní Yabambi jẹ́jẹ́ Jimoh at the same time. Mo dúpẹ́ lọ́wọ́ òun náà. Mo tún dúpẹ́ lọ́wọ́ ọmọ bàbá mi Imam Olówó òun náà ṣe gbúdúgbúdú ìyá mẹ́fà ọjọ́ òlódé bẹ́ẹ̀ house náà ọjọ́ òlódé bẹ́ẹ̀ gbogbo àwọn èèyàn lóríṣiríṣi báyẹn ẹ lọ sóṣòdì kẹ lọ wọ nǹkan tẹ́m sí ṣe tí wọ́n lẹ́nu àkọ́kọ́ tó máa kọ́ ṣe ṣe àwọn ohun ìlú náà ó ṣe a lot of things tẹ́ pé wọ́n pààkì mọ́tò tírélà kalẹ̀ rẹ lọ́rẹ́rẹ́rẹ́rẹ́ pẹ̀lú owó ni ẹ̀tún wa lọ sáré mọ̀ṣọ́ the same thing Senator Adéọlá ìyẹn ojúlé sójúlé báyìí ni ẹ̀yin mẹ́rin lẹ́wà mi báyìí iye báyìí rè á ní láti dárúkọ tó pẹ́ẹ́pẹ́ ẹ̀ lè máa lọ tó rọ́pò ẹ̀ lẹ́lọ́la Ọlọ́run ní kó bá wa ebi tẹ́ ti mú gbogbo ohun tẹ́ ẹ náà yìí Olódùmarè á fi ọ̀pọ̀lọpọ̀ rọ́pò òun ẹ̀ ní ṣàṣetì o dìlẹ́jù táwa náà ní gẹ́gẹ́ bí oníbàárà làwa náà ṣáà lọ́fíìsì oníbàárà tó di kọ́ ni wá wọ́n sọ pé ìjọba ń ṣe ìkíní kan lockdown our own profession is totally knockout mo fẹ́ kẹ́ mú yẹn dání totally knockout pátápátá ní tiwa gbogbo òfin tó ń ṣe pátápátá kò sí ọkọ̀ tó fẹ́ fọ wa social distance tó ń sọ pa ẹ̀ ó ní ṣé àfẹ́ṣẹ́ ní tọkọtìyàwó sìn ṣé tọkọtìyàwó ní súnmọ́ra wọn ní láti bára wọn sọ̀rọ̀ àbí wọn ní bá wọn sọ̀rọ̀ àbí wọn ní bá méjì wọn sọ̀rọ̀ àbí ìyàwó ní wá kí wọn ṣé wọn ní gbogbo kò sí pé akọ̀tẹ̀ ẹ̀fẹ́ shoot lásán ìgbọ́n àwọn kúrò wa lásán ti lọ bẹ́ almost 12 káma ti sọ àwọn artist tàfẹ́ wà lórí set ṣe ni pé Ọlọ́run nìkan ló lè fi mọ́lẹ̀ rẹ̀ hàn wá Ọlọ́run bá láàyè lọ òun lọ́ba tó ń ṣe bọ̀ lánàá níjẹta ní ìbẹ̀rẹ̀ ọjọ́ ayé ó ń ṣe lẹ́nu ó máa padà ṣe lọ́la ibi àárọ̀ ibi ẹ̀sùn ibi alẹ́ ibi gbàkúgbà kò ní fi pa alágbá Ọlọ́run torí pé kí ni ọ̀nà tó ní kálukú ń gbà bá a náà ṣe wà imam ni wá pastor ni wá the same message pé wọ́n jọ ń pass across in fact wá tún ju ti àwọn imam àti pastor lọ in the sense pé the only people that you stand before them nìkan lè ń bá sọ̀rọ̀ nígbà náà lọ everything tá a bá ṣe wà gbogbo àgbáyé ló máa wò ìlú tí yàrá ya mi ò dérí tí bàbá ńlá ìpọ́nrẹ́ bàbá mi ò dérí wọ́n wò mí bẹ̀ wọ́n mọ ohun tó ń gbogbo lé ní tẹ́mi kan tẹ̀sí ìdíbẹ̀ tí ó dẹ̀ láìpẹ́ kí n dẹ́lu mi fi máa fi jáde láyé. ẹ wo àdúrà tèmi fún yín ni pé gbogbo ohun tí ẹ kò fẹ́ tó ń bá ẹ nínú jẹ́ èní ní kọ́ lọ́wọ́n bá kó fàwé ẹ̀yà o gbogbo tí ẹ fi dùnnú ń kójọ kẹmọ́ gbé ta tẹkùntẹkùn sùlẹ́jà lálẹ́ wa lè kíra mi ẹ̀wọ̀n ní fìdíra lórí ayé ni sùlẹ́jà lálẹ́ wa lè kíra mi ká má fi ta lórí ayé. Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe hete. Face TV was Swoby.